mo pàdé àánú. Ọjọ́ tí mò ń wá ikú, mo pàdé àánú. Ọjọ́ tí mo pàdé àánú, mo pàdé ọlá. Ọjọ́ tí mo pàdé ọlá, mo pàdé ààbò. Ọjọ́ tí mo pàdé ààbò, mo pàdé ìdùnnú. Ọjọ́ tí mo rí ìdùnnú, mo rí ayọ̀ mú délé. Nínú ayọ̀ tí mo ti mú délé, orin titun jáde síta, orin titun jáde síta, orin titun jáde síta wípé aláàánú lọ́lọ́run mi o, aláàánú lọ́lọ́run mi o. Ó ti ṣe o, ẹ wá bá mi dúpẹ́. Ó ti ṣe, ẹ wá bá mi dúpẹ́. Just the way I like, just the way I like things to be, just the way I like, just the way I like things to be in my just life. the way I like, just the way I like things to be in my just life. the way I like. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò mọ̀ mí tẹ́lẹ̀, orin yẹn originated from me. Orin titun ni èyí tí ẹ ò lè gbọ́ níta. Mi ò jáde lálẹ́ yìí láti wá polówó orin rárá. Ọ̀rọ̀ pọ̀ lórí orin yẹn èyí tí mo sì máa package ní ọ̀nà tó wù mí tó bá yá. Ṣùgbọ́n mo fi àṣálẹ́ yìí kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí a fi ògo fún Ọlọ́run torí ọdún tuntun ni a wà yìí. Kí a sì fi ìyìn fún ọba tó ní ọlá ńlá ní ipá àti agbára. Ojú wa àti ẹ̀mí wa tí ó rí ọdún tuntun yìí kọ́. Ọlọ́run ò ní ṣe ọdún yìí ní àrèmọ fún gbogbo wa o. Àmín. Mo máa ní another page fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń follow up page tí mo ní yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, mo máa ní another page. Ìkan máa dúró fún Yorùbá ní ìlú ibi tí mò ń gbé. Ìkejì sì máa dúró fún iṣẹ́ tí Olúwa ní kí n jáde síta wá ṣe. Èyí tí máa fi aṣọ ẹ̀sìn tèmi gbé jáde. Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí, mo ṣèbà Ọlọ́run, mo ṣèbà ènìyàn àbìdí jọ̀njọ̀n àbí àbìdí yànyàn dẹ̀ ni. Ó máa ń dùn mí púpọ̀ pé Yorùbá mi ò sound. Well, Ọlọ́run má jà tẹ́ o, àdúrà wa gbà o, ojú ò ní tì wá o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ kì í fẹ́ rí nǹkan tí ó dára rárá. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ wípé ẹ wà controversial, tẹ́ bá ti rí nǹkan ẹ máa wá excretion bẹ̀ láti fi polówó ọjà tiyín. Ilé lẹ máa bá mi o. Gbogbo òórùn tí ẹ bá ń yọ jáde báyìí, àwa máa sọ di owó ni. But lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò tí monetize page mi. Because mo realize pé monetization of page ó need a lot of attention. Mi ò dẹ̀ wá ráyè rárá. Iṣẹ́ pọ̀ tí mò ń ṣe. Okay, kí n wá tẹ̀síwájú lórí kókó tí ó gbé mi jáde ní alẹ́ yìí. Lórí ọ̀rọ̀ phone call kan tí mo gbà ni mo ṣe jáde ní àṣálẹ́ yìí. Mo gba phone call ní ọ̀dọ̀ ọmọdé ni máa pè nítorí mo jù lọ. Ó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú òyìnbó ni.
kò dẹ̀ tí ì mọ nọ́mbà táwọn tó ti wà ń bẹ̀ ti mú kí orí wọn tó straight. Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé ìlú tó jẹ́ pé kì í ṣe tirẹ̀, ó yẹ kó farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí àwọn tí kò gbélú òyìnbó rárá tó ń bá gbé mentality yẹn wá Nàìjíríà, ẹ̀wọ̀n lọ́pọ̀lọpọ̀ ń dàgbà sí. Ẹ̀wọ̀n ní ọ̀pọ̀lọpọ̀ ń dàgbà sí. Èmi ìkẹ̀dẹ̀rí láì jẹ́ wípé wọ́n sàsí rárá, akàntilẹ̀ já wèrè ṣá. Nítorí wípé kí ni Nigeria mentality tó bá sin èèyàn dé ìlú Europe, á gba Ọlọ́run lọ́gàá. Europe is a police country. Wọn kò dàbí ti ọ̀dọ̀ wa tí à ń maintain òfin 20 ọdún 40 ọdún. Nílùú Europe níbí báyìí, wọ́n pààrọ̀ òfin wọn bí ẹni pààrọ̀ pátá ni. Oṣooṣù, ọ̀sẹ̀ọ̀sẹ̀, ìṣẹ́jú wọ́n ti pààrọ̀ òfin. Kí n má sọ̀rọ̀ jìnnà torí ṣókí ni mo máa ń like láti gbé ọ̀rọ̀ mi síta. Ọ̀rọ̀ nípa ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó rẹ́ǹtì ilé òun ni mo fẹ́ gbé jáde ní àṣálẹ́ yìí. Jẹ́jẹ́ mi ni mo wà, mo bá gba phone call. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wá lọ́yà. Hello, ẹ kálẹ́. Èmi ni Lẹ́mí ẹ bá ń gòkè. Ẹ bá mi wá lọ́yà tó gbóná. Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì kẹ́yìn náà tún wá bá mi bẹ̀rẹ̀ iṣẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí òun rèé, landlord fẹ́ lé òun síta. Òun dẹ̀ ti wá gbọ́ wípé wọn kì í lé ẹni tó bá bímọ síta ní ìlú yìí torí pé òun ní ọmọ lọ́dọ̀. Ẹ jọ̀ọ́ mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin wòlíì Ọlọ́run tí ẹ bá ń tẹ́tí sí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ yìí. Mo sì fẹ́ ṣe àlàyé kékeré fún àwọn àbúrò mi. Torí mo mọ̀ pé ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n jù mí lọ, ẹ̀yin òbí wa ẹ̀gbọ́n jù wá lọ. Ṣùgbọ́n fún àwọn àbúrò mi, mo fẹ́ ṣe àlàyé kékeré fún wọn láti fi mọ ìyàtọ̀ tó wà láàrin iṣẹ́ lọ́yà àti iṣẹ́ wòlíì. The differences between spiritual work and legal work. Ìyàtọ̀ tó wà láàrin iṣẹ́ tí àwọn lọ́yà lè ṣe pẹ̀lú iṣẹ́ tí wòlíì lè ṣe. First thing, tí ẹ bá dé ìlú onílùú, ẹ kọ́kọ́ lọ kọ́ òfin ìlú yẹn. Àkọ́kọ́, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣì ń plan láti jáde kúrò ní Nàìjíríà tí ẹ fẹ́ wá sí ìlú tí kì í ṣe tiyín. Ẹ lọ kọ́ òfin ìlú ibi tí kì í ṣe tiyín o. Point 1. Point 2. Ṣé rí tí ẹ bá ń fi agbára babaláwo àbí agbára oníṣègùn àbí agbára wòlíì sókè dilẹ̀ ní ìlú Áfíríkà, tẹ́ bá gbé dé ìlú Europe àbí ìlú onílùú, ẹ jẹgbá o. Ẹ jẹgbá. Nítorí wípé àwọn ṣe òfin tiwọn ní ọ̀nà tó jẹ́ wípé tó bá jẹ́ wòlíì, tó bá jẹ́ babaláwo, you don't have total freedom to operate, and there will be limitation to your access. There will be limitation to your profession because àwọn ti fi àwọn àyè kan sílẹ̀ èyí tó yẹ kí wòlíì handle. Wọ́n ti fi àyè yẹn sílẹ̀ fún àwọn ọlọ́pàá. Wọ́n ti fi àyè àwọn ìṣòro ènìyàn nílùú sílẹ̀ èyí tó yẹ kí ẹ máa lọ bá àwọn wòlíì àbí lọ́yà fún. Àwọn ti fi àwọn àyè yẹn sílẹ̀ fún àwọn social worker. Ṣé wá rí ohun tí mo tún fẹ́ kí ẹ dìmú ni wípé there is limitation to your access as a professional in terms of every skills that you are operating. Ṣé kò tí ì sún yín jù?
ní òkúkú mẹ́jọ ẹlẹ́jọ́ rò ṣùgbọ́n ẹ ṣe sùúrù pẹ̀lú mi. Ló bá pè mí òun fẹ́ gba lọ́ọ̀yà. Kí ni ìṣòro ẹ̀? Kò sanwó ilé. Àkíyèsí kan tí èmi ní sí àwa ènìyàn ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìwà tí àwọn ọmọ Nàìjíríà wá ń wù ní ìlú onílùú ó jẹ́ àwọn ìwà tí wọ́n ti ń wù láti Nàìjíríà tẹ́lẹ̀, wọ́n wá kọ̀ntínú bí. Ẹ̀dẹ̀ wá wò oníṣẹ́ ìyanu ni Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wá jẹ ìyà bí wọ́n jẹ́ àwọn tí Ọlọ́run reserve punishment wọn. Ò sanwó ilé, ò wá lówó lọ́ọ̀yà. Ta ló sọ fún yín pé lọ́ọ̀yà kì í ṣe ẹni tí ó lè gbèjà yín bí ká kí ẹgba mọ́lẹ̀, ká lu ọmọ tó ṣẹ̀? Àwọn lọ́ọ̀yà máa ń bẹ̀bẹ̀ ni, wọn ò lè ja ìjà kankan fún yín, wọ́n máa ń bẹ̀bẹ̀ ni. Bí wòlíì náà ṣe lè bá yín bẹ Ọlọ́run, lọ́ọ̀yà á bá yín bẹ òfin. Wọ́n á bá yín ṣe consideration, wọ́n á bá yín yẹ̀ wò, wọ́n á dẹ̀ bá yín ṣe agbẹjọ́rò lórí ohun tí kò yé yín láti fún yín ní ààyè díẹ̀ pé kí ẹ lè fi ṣe àtúnṣe lórí ohun tí ẹ̀yin ṣe ní àṣìṣe yẹn tí ò yé yín. Lọ́ọ̀yà kò ní lọ ja ìjà fún yín, lọ́ọ̀yà gan ò fẹ́ ṣẹ̀wọ̀n. Ṣé ẹ gbọ́ sítórì Gaddafi ni ti ìlú Libya? Ẹ lọ tún wò, àtòun àti lọ́ọ̀yà ló jọ kú náà. Ká wá padà síṣẹ́ wòlíì. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ní òde ìsìn àwọn wòlíì Olúwa pè wọ́n ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn. Mi ò fi bú ẹnikẹ́ni o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé wòlíì tó bá kàwé tó dẹ̀ jáde bó ṣe máa handle iṣẹ́ ẹ̀yin tí ẹ wà ní ìlú òyìnbó ó yàtọ̀ sí wòlíì tí kò kàwé rárá tí ò dẹ̀ kúrò ní abúlé. Point 2. Wòlíì tó ti lò 30 years nílùú òyìnbó tó dẹ̀ jẹ́ wípé iṣẹ́ nọ́ọ̀sì ló ń ṣe, pẹ̀lú wòlíì tó jẹ́ wípé kò kúrò ní abúlé, ilé tí ìyá ẹ̀ ń lò, ilé tí ìyá ẹ̀ fi sílẹ̀ lòun gan jogún, kò dẹ̀ jáde, kì í jáde kúrò ní àdúgbò bí tó wà. Ẹ wá máa pe irú wọn láti ìlú òyìnbó wípé ayé ń ṣe yín. Àwọn yẹn wá ní kẹ́ sáré wálé, tẹ́ bá padà wá wàhálà yín ò kúrò ńbẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o, èmi ń sọ fún yín wípé ìyàtọ̀ wà. Experience pẹ̀lú iṣẹ́ Olúwa ó yàtọ̀ púpọ̀. Experience and orientation ó yàtọ̀ púpọ̀. Ṣé rí àwọn tó ti wà ní àwọn wòlíì tó wà ní ìlú òyìnbó, wọ́n mọ òfin, wọ́n lè tọ́ yín sọ́nà lórí do and don't ìlú ibi tí ẹ̀ ń gbé. Nígbà tí wòlíì tó wà ní abúlé bá pè yín wípé lọ wẹ̀ ní oríta mẹ́ta, lọ dà àpò yọ̀ sódò, lọ wẹ̀ ìwẹ̀ odò, ìyẹn nílùú òyìnbó, wàá ṣẹ̀wọ̀n tó bá dán wò, nítorí pé fídíò kámẹ́rà wà ní gbogbo T-junction, fídíò kámẹ́rà wà ní gbogbo odò. Èmi ò sọ pé àwọn wòlíì tí ò kàwé tó wà lábúlé mi ò rí wọn fín o. I'm just trying to give you the differences, to explain the differences with the work of a professional and experienced messengers to the one of legal practitioners, messengers of God and legal practitioners. It is high time we start coming out to educate those that are consulting spiritualists, and to educate those that doesn't know the differences between what a medical doctor can do to what a legal advisor can contribute to your problem. When you take the problem that a medical doctor should handle to a sack illiterate spiritualist, you are increasing your problem. When you take the problem that you need just a counselor to resolve,
or when you take the problem that you need just a medical attention to resolve. I just hope you try. I hope you are getting what I'm trying to analyze here. Ẹ jọ̀ọ́ ẹ̀yin wòlíì Ọlọ́run, tí wọ́n bá gbé iṣẹ́ tí ò ń ṣe tiyín wá, ẹ má torí owó dáwọ́ lé. Ṣé ká dúró báyìí? Ẹ dẹ̀ wá rí o, gbọ́rọ̀ lé ayé ṣe rí, bá sọ jù báyìí lọ. Àwọn kan bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe kíni, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń tú àpótí. Èpè náà fi ránṣẹ́ yẹn because wọ́n farabalẹ̀. Àwọn kan kẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ yìí ò tẹ̀ move wọn rárá, ṣùgbọ́n èmi tí mo bá sọ̀rọ̀ yẹn gan, mò ń bí wọn nínú. Kò jọ wá lójú, you see? Bá ṣe bá lé ayé nìyẹn. Bí Jésù bó ṣe lókìkí tó, ṣé kò lọ́tà ni? Àbí bí Ọlọ́run gan ṣe jẹ́ alágbàwí ẹ̀dá, ẹni ọba tí ò ṣe é dì mọ́, ọba tí ò ṣe é ṣí nípò, ṣé kò lọ́tà ni? Mo fẹ́ kí ẹ mọ̀ wípé òtítọ́, wọ́n ní tójú bá ń kán ni ká parọ́, ká má ṣèké ṣọ̀dàlẹ̀ nítorí àti sùn ẹni. Tí ènìyàn bá wá bá yín lórí ohun tó yẹ kẹ́ rán wọn padà lọ sí hospital, ẹ má sọ wípé ìyá ló ń ṣe, bàbá ló ń ṣe, onílé ló ń ṣe. Ẹ yé parọ́, ẹ yé torí owó parọ́, ẹ yé fi assumption sọ ohun tí Ọlọ́run rán yín. Ẹ máa dá àwọn tó bá ń bá spiritual work wá, ẹ bẹ̀rẹ̀ sí ń dá wọn padà lọ sí hospital, kán kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò. Ẹni tó ní túmọ̀ lórí tó sọ wípé, àbí èyí tó ní túmọ̀ nínú etí tó sọ pé ẹ má jẹ́ ń tú délẹ̀ náà. Láì fọ̀rọ̀gùn, mo bá tẹ̀lé arábìnrin náà lọ sí ilé ẹ̀. Èló ni owó ilé tó jẹ tó fi ń torí ẹ̀ wá wòlíì kiri ti landlord ẹ? Ṣé ó fẹ́ ra ilé ṣá? Ṣé ìwọ náà fẹ́ di landlord? Ó jẹ́wọ́ ilé, ó sanwó ilé, kàkà kó wá bó ṣe máa sanwó ilé, òun wá wòlíì tó gbóná tó máa bẹ́ẹ̀ gbógun ti landlord. Ṣé o fẹ́ donílé nígbésílé ayé ẹ̀? Ìbéèrè tí mo kọ́kọ́ bí nìyẹn. Ṣé o fẹ́ donílé? Because when you are talking to a prophetess that is already a landlady of her home, and you now want that prophetess to wage a spiritual war against your own landlord, ṣé ìwọ fẹ́ donílé? Àwọn ẹlòmíì wọ́n ti wà jùs mọ́ ìwà yẹn. Ẹ gbélé, ẹ ní sanwó ilé, ẹ wà nílùú òyìnbó, owó ilé tó yẹ kí ẹ san Nàìjíríà lẹ́ ń jù sí. Ẹ san bill, ẹ sanwó iná, ẹ sanwó omi, ẹ sanwó ilé. Ṣé bóyá lẹ mọ̀ pé ní abroad wọ́n ní ọ́fíìsì kan tó ń pè ní financial guidance. Iṣẹ́ tí wọ́n ṣe lọ́fíìsì ẹni pé wọ́n wo movement expenses yín, but ẹ̀yin ò lè mọ̀ láíláí. Ó sọ pé ò lówó lọ́wọ́, ó sọ pé ò níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n fi ẹ́ jọba níbi tí wọ́n ti ń transfer owó. Western Union, orúkọ ẹ̀rẹ́ gbàgàgbàgàgbàgà, láàrin oṣù kan ti fi 10,000 euro ránṣẹ́ sílé. Ìlú ibi tó ń gbé, ò sanwó ilé, ò sanwó iná, ò sanwó omi, ó wá ní owó tó máa fi bá landlord jà. Ó lè ní ẹ o. Tó bá wọn ẹ má pé fóònù mi mọ́, mo ṣe fídíò kó lè gbọ́ ni. Sórí òtítọ́ ọ̀rọ̀ korò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé àkókò ìgbà tí mo wà nínú ìṣòro ni irú ẹ pè mí wípé o nídìí lọ́yà, bóyá mi ò bá ti fall victim. You see, èmi ò fi yan àwọn tí ò sí nípò tí mo wà lẹ́nìí o, ṣùgbọ́n mo kàn fẹ́ fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ fi pe àkíyèsí àwọn wòlíì sí àkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ wòlíì tí ó di ẹni yẹ̀yẹ́ níta lẹ́ni, àwọn tó lọ ń bá wọn fún ìrànlọ́wọ́, àwọn gangan ló ń ba tiwọn jẹ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ wòlíì òjíṣẹ́ Olúwa, ẹ má jẹ́ kí àwọn tó ń pè yín fún ìrànlọ́wọ́, ẹ má jẹ́ kí wọ́n máa sọ yín lẹ́nu mọ́. Mo máa ń sọ kinní kan fún àbúrò mi kan wòlíì ni. Tó bá ti ní àǹtí mi wọ́n gbéṣẹ́ kan wá, òun ti dáwọ́ létí pé màá ní wá. Tí àwọn èèyàn bá gbé iṣẹ́ wá fún ẹ pé kó bá wọn gbàdúrà,
lé lórí àbí kó bá wọn ṣe àjò lé lórí gẹ́gẹ́ bí ìwòlíì Ọlọ́run. Má sọ ara ẹ di superman fún wọn, má sọ ara ẹ di superman fún wọn, nítorí ńgbà tó bá dára fún ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní ya ọ̀dọ̀ ẹ mọ́. Ṣe òtítọ́, ṣe wọn bá tó lè ṣe. Listen to the problem they came for. Listen to what they contact you for and try to do analysis. Ìṣòro táwọn èèyàn gbé wá bá yín gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, kí ni wọ́n need? Ṣé ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó bímọ 4 sínú yàrá kan tó wá sọ wípé kí wòlíì máa gbàdúrà k'Ọlọ́run pèsè, ṣé o níṣẹ́ lọ́wọ́ ó bímọ kínní, ó bímọ kejì, ó bímọ kẹta, ó ní k'Ọlọ́run pèsè? T'Ọlọ́run bá pèsè, your first salary cannot solve your problem. Why tó fi ń bímọ rẹpẹtẹ? Ẹ máa bá àwọn ènìyàn sọ òtítọ́ ọ̀rọ̀. Salary ò ju 80,000 naira lọ. Bó ṣe gba salary ó lọ ra ilẹ̀, ó gbójú iṣẹ́ tó ń ṣe tó fi gba 80,000 naira. Iṣẹ́ tó ń ṣe kì í ṣe iṣẹ́ tó jẹ́ wípé wọ́n fún ẹ ní permanent nídìí ẹ̀. Iṣẹ́ oṣù méjì péré ni. Ó gba owó iṣẹ́ oṣù méjì, ó ti lọ ra ilẹ̀. Ebi ń pa ìyàwó, ebi ń pa ọmọ, àwọn ọmọ ẹ̀gbọ́n ò lọ sílé ìwé déédéé. Why tó fi kówó lé ilẹ̀? Ilẹ̀ ọ̀hún gan oko ti bo ilẹ̀ mọ́lẹ̀. Oko ti bo ilẹ̀ mọ́lẹ̀. Ìwọ gan bóyá ló dá ojú ọ̀nà ilẹ̀ tó ra mọ̀. You see, people needed to be educated. People needed to be educated. Màá parí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Ṣówọrẹ Ọmọyẹlé Ṣówọrẹ. You know, Ọmọyẹlé Ṣówọrẹ. Èmi ò ní pè ní bọ̀dá because ẹni tó bá ti jáde as public figure, a kì í fi bọ̀dá sí Jehovah tá bá fẹ́ pè, a dẹ̀ ní fi bọ̀dá sí president. Ẹ jẹ́ ká pe orúkọ yẹn, òkìkí ni orúkọ yẹn. So mo support ẹ, mi ò fi fídíò mi ṣe propaganda fún rárá. Mo support ẹ because ó hit àwọn point kan lórí education. Èyí tó jẹ́ wípé ó jẹ́ ohun tí a sì nídìí ní Nàìjíríà. Ó jẹ́ ohun tí a sì nídìí ní Nàìjíríà. Èyí tí a fi ń kọ́ church kiri, ẹ jẹ́ kí a kọ́ ilé iṣẹ́, ẹ jẹ́ kí a kọ́ ilé ìwé. Táwọn èèyàn bá ríṣẹ́ ṣe tí wọ́n rí lé gbé, kò sí ẹni tó máa sọ fún wọn pé kán dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You see, people still needed to be educated.